is called FIFO. First in, first out. No administrator, no hacking. The wider the chain of the participants, the faster the system, and the more you earn and grow your investment. To get started, register through our application portal with 1 BNB to earn 20 BNB. Investment immediately. Keep in mind that referrals help your investment to grow much bigger and at a faster pace. For more inquiries, visit our website at www.makto.io. That's www.makto.io, or contact us on WhatsApp number 44794-450-0011 or number 1231-285-5476. Makto Limited, BNB Investment. With us, your future is assured. Aki gbogbo ẹ̀yin èèyàn wa nílé, aki pé ẹ káalẹ́, ẹ káàbọ̀ sí orí ètò ìdèdè àsìkò yìí. Ó ní tí ń ṣe ọjọ́ keje oṣù keje ọdún 2021 lọ́dọ̀ tí wọ́n bí ní orílẹ̀-èdè Turkey and in some other parts of the world. It's the 6th of July 2021. It's 23 minutes at the downside of 12 a.m. That's at 12 midnight here in Turkey. What time is it over there? You're welcome to Ejinle Radio Istanbul, Turkey. My name is Marcus Ejinle. Ejinle Marcus, aka Apedeba Ibubole Turkey. Akibubo yin pata wípé ẹ káàbọ̀ sí orí ètò ní alẹ́ òní. Ṣé dáadáa la bálẹ̀ báwo lọ́dọ̀ yín bẹ̀. Tí ẹ bá wojú agbágbé lónìí ẹ rí pé èmi nìkan kọ́ ni mo wà lójú agbágbé. I'm here with some special guests. Tonight, yes, it's true. Anja fún ilẹ̀ wa àfẹ́ dádúró lóòótọ́ ni. Ṣùgbọ́n wọ́n ní kíní kan ní ẹ̀dìyẹ ń jẹ́ kí àgbàdo tó dé ayé ẹ̀yin àgbàgbà lẹ sọ bẹ́ẹ̀. So, nígbà tí a bá gbalẹ̀ wa tán, there are some things tí a nílò láti ṣe kó tó di wípé gbogbo nǹkan ayé bẹ̀rẹ̀ sí ní dẹrùn. Irú àwọn nǹkan báyìí ni àwọn ọ̀jọ̀gbọ́n tí ẹ wò lójú agbágbé yìí tí wọ́n pa ìmọ̀ pọ̀ tí wọ́n sọ pé kí ni ohun tí a lè ṣe tí àwọn ènìyàn wa nílé tí wọ́n lè máa jẹ ìgbádùn ẹ̀ láti ìsìn lọ. Wọ́n wá wò ó wọ́n ní tó ó dáa. Nígbà tí wọ́n rí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílé, oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn ọ̀dọ́ ló ń fi ẹsẹ̀ gba geography ilẹ̀ kiri ìgboro. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe lè contribute kóta wọn sí ìgbésí ayé àwọn ọ̀dọ́, kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan ṣùgbọ́n àwọn bàbá àti àwọn ìyá wa nílé wọ́n lè darapọ̀ mọ́ ètò yìí. Wọ́n wá wò pé báwo ni wọ́n ṣe lè ṣe é. Wọ́n ní tọ̀ bí ẹ̀yin olóyìnbó lè sọ pé 2 good heads are better than 1, but these people are more than 1, they're more than 2, they are even more than 3. They came together láti wò wípé kí ni ohun tí a lè ṣe fún ilẹ̀ wa. Wọ́n ní kí ni ohun tí a lè ṣe fún arábìnrin wa tí kò ní ọmú. Ni wọ́n wá ní tọ̀ ẹ jẹ́ kí a gbé iléeṣẹ́ alálùbáríkà kan kalẹ̀ o tí wọ́n porúkọ rẹ̀ ní Makto Limited, Binance Coin Investment. Investment ni ẹ lè fi owó kékeré kí ẹ fi bẹ̀rẹ̀ àdínlá. Wọ́n ní èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ni ó ń di odò ńlá. Ṣùgbọ́n kí a má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ká má fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọ́ péjò torí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọ̀jọ̀gbọ́n wa ẹ̀rí ojú wọn ṣe gúnrégé ní tí ojú wọn gúnrégé ní ojú àgbàgbé báyìí. Ẹ̀yin èèyàn wa kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni kí wọ́n máa introduce ara wọn one after the other. Ẹ̀yin èèyàn wa tí ẹ wà nílé, ẹ lọ sí Ìjìnlẹ̀ Newsroom, Ìjìnlẹ̀ Newsroom gbàgede ìròyìn lórí Facebook. Ẹ rí wa wò ń bẹ̀. Àwọn tí ó wà lórí YouTube wọ́n ti ń complain pé àwọn ò rí wa ní orí YouTube. Kò sí wàhálà. Nígbà tí a bá parí ètò yìí, mo lè fi dá yín lójú pé ó pẹ́ jù láàrin ìṣẹ́jú 5 ẹ bá wa pàdé ní orí YouTube níbi tí ètò yìí tó ti máa bẹ̀rẹ̀ live and direct. If you want to be part of this program tonight, you can call us on +90 490 536 to be part of the program. If you are interested in it, if you want to be part of it,
I am very sure it's going to be an interesting program tonight. +90 536 430 1665. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a nà sórí atẹ́gùn lónìí ó yàtọ̀ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa ń pè wá sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n nígbà tí a bá parí ètò yìí lónìí ẹ máa láǹfààní láti pe àwọn olóòtú ètò yìí, àwọn agbátẹrù ètò yìí, àwọn tí wọ́n gbé kalẹ̀ sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n gangan ni o. Àárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí o, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún send sí wa lórí WhatsApp. I'll receive it. Let's do it this way. I think I have it. Okay. +123 2875 476. Lẹ́ẹ̀kan sí ẹ mú gègé àti kálámù yìí kí ẹ kọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. +123 287 5476. Ẹ̀yin èèyàn wa nílé kíní kan ni mo kọ́kọ́ fẹ́ fi dá yín lójú kó tó di pé a gbé àwọn agbátẹrù ètò yìí wá. Tested and trusted, ohun tí àwa náà ti ń jẹ ìgbádùn ẹni tí a ti ń kópa nínú ẹ̀. Nítorí náà ẹ̀yin náà ẹ gbìyànjú kí ẹ kópa nínú ẹ̀. Àníjèrà tí kò lọ́mọ nínú. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ introduction láti ọ̀dọ̀ bàbá wa lọ́wọ́ òkè pẹ̀lú onífìlà aláwọ̀ funfun pẹ̀lú aṣọ funfun lọ́rùn. Engineer Abiodun Taofeek Tiamiyo, ẹ bá wa introduce ara yín sà fáwọn ènìyàn wa nílé. Ẹ ò mú tara yín kí ẹ introduce ara yín. Ẹ kú alẹ́ ní ibi tẹ́ ti ń gbọ́ wa, ẹ sì kú ọ̀sán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àárọ̀ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Engineer Abiodun Taofeek Tiamiyo tó jẹ́ aṣojú Macto Limited BNB Investment láti orílẹ̀-èdè Turkey. Ẹ káàbọ̀ sí orí ètò sí. Ẹ káàbọ̀, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí a lọ sí apá ọ̀tún wa lọ́wọ́ ìsàlẹ̀. Bàbá wa Adébíyì Fẹ́mi, ẹ bá wa kí àwọn ènìyàn wa nílé kẹ́ introduce ara yín. Ẹ káalẹ́ o, mo kí gbogbo yín o, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Orúkọ tèmi ni Adébíyì Fẹ́mi Samson láti Turkey. Akíyìn ẹ káalẹ́ o, èmi ni marketer fún Macto Investment. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín láti orílẹ̀-èdè Turkey. Macto BNB bó ti ẹ̀ jẹ́ wípé ẹ fi orúkọ yín síbẹ̀. Bàbá wa Fẹ́mi, ẹ̀yin ni ọdún ni yín, kì í ṣe àìmọ̀ fún olóko. Bàbá wa tí wọ́n máa introduce ara wọn báyìí. Ẹ̀yin èèyàn wa, àwọn ni lóòótọ́ ìpolówó ọjà tí wọ́n sanwó fún. Ṣé ẹ máa sanwó fún ìpolówó ọjà ìṣá? Tí ẹ bá fẹ́ rìnrìn àjò sí òkè òkun níbikíbi lórígun mẹ́rin àgbáńláyé, àwọn ni wọ́n máa ń gbé èèyàn wọlé tí wọ́n máa ń ṣe visa fún èèyàn. Fairshap Solution World International Limited ni a mọ̀ wọ́n sí, ṣùgbọ́n ohun tó gbé wọn wá síbí lónìí ọ̀tọ̀ ni nǹkan tó gbé wọn wá, which is Macto Limited Binance Coin Investment. Tá a bá pè dáadáa ẹ má bínú, grammar no be my language. Ẹ bá wa ṣe introduction kẹ́ introduce ara yín sí gbogbo àwọn èèyàn wa nílé lónìí. So ẹ ṣeun gan olóòtú, orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi náà ni kíni Yusuf Ọlátúnjí ọmọ Habib aka General Tijẹ́ of Turkey. Ò yí padà. Ẹ ṣeun gan olóòtú. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ ní ọwọ́ yín. Ẹ ká bẹ̀rẹ̀ báyìí ká mú pápápá nítorí pé àròjọ́ mùsùlùkùn ọjọ́ rìn bí àná, òun rè ibi àti wọ̀. Ẹ jẹ́ kí a kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa Engineer Abiodun Taofeek. Ẹ̀yin èèyàn wa tí ẹ ń bèrè pé bólẹ̀ ti fẹ́ wò ó, ẹ lọ sí Ìjìnlẹ̀ Newsroom, Ìjìnlẹ̀ Newsroom gbàgede ìròyìn lónìí. Níbẹ̀ ni ẹ ti máa rí wa wò kétékété ní orí Facebook. Ìjìnlẹ̀ Newsroom, ibẹ̀ ni ẹ ti máa rí wa wò bí ìran ní orí Facebook. Ẹ bá wa ṣàlàyé fún àwọn ènìyàn wa nílé kí tiẹ̀ ni wọ́n ń pè ní Macto Limited, kí ni nǹkan tí wọ́n ṣe. Ẹ ṣeun wa olóòtú wa, ẹ ṣeun wa gan, ẹ kú wájú. A sì kí àwọn èèyàn wa nílé lóko
ní gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ wa káàkiri àgbálẹ̀ ayé báyìí. Macto Limited ó wá ní ìwápọ̀ àwọn agbègbè wa tán kóra wọn jọ pé kí ni ètò tá lè fi ṣe tá lè fi lé ìgbẹ́ kúrò nínú ìgboro tá lè fi sọ ìgbẹ́ di ìgboro fún gbogbo àwọn èèyàn wa. Àwa kó gbogbo ẹ̀ wọ́n kó gbogbo ẹ̀ jọ láti òkè òkun ní ilẹ̀ Gẹ̀ẹ́sì tí ń ṣe Amẹ́ríkà àti UK. Wọ́n kóra wọn jọ pé báyìí ẹ jẹ́ ká papọ̀ ká para wa papọ̀ kán ṣe àwọn kọ̀ọ̀kan tó lè jẹ́ nǹkan ọ̀tọ̀ fún àwọn tí ìṣíwájú tó ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀. Macto Limited is just a design a body in our community láti lè eradicate poverty ní àwùjọ wa bọ́n ṣe ń wà, torí pé a ní oríṣiríṣi àwọn nǹkan tó wà tó ti ń ṣẹlẹ̀ táwọn èèyàn dẹ̀ ti ń rí pé bí ìgbésí ayé ṣe ń lọ sìn a ní láti máa wà inform láti lè fi ọ̀rọ̀ tó ra wa létí pé bí kan ṣe ń lọ ní. Wọ́n ṣe Macto Limited láti lè gbà wá kúrò nínú ìṣòro tó ń ṣẹlẹ̀ lórí ogun kò sówó kò sí eléyìí ààrẹ lè jẹ kò sí iṣẹ́ kò sí gbogbo ẹ̀ àti bí gbogbo ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ṣe ń lọ tá à ń pariwo gbogbo wa là ń lọ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà ń sìn. Ṣùgbọ́n àwa ń gbìyànjú pé kán dá Macto kalẹ̀ kó lè ran àwọn èèyàn wa lọ́wọ́ kó lè gbé àwọn èèyàn wa ga kó lè gbé wọn kúrò nínú pé à ń wówó kiri à ń ṣe gbogbo ẹ̀ kiri láti ṣe gbogbo ẹ̀. Now àwa Macto Limited ti wáyé láti gbà ó wà rẹ́gísítà wọ́n forúkọ wọn kalẹ̀ àti rẹ́gísítà nílùú níbí báyìí ìtawà yìí a rẹ́gísítà ní US wọ́n rẹ́gísítà ní US ó lè wà rẹ́gísítà ní UK also láti pé wọ́n lè mọ̀ pé yes ìjọba tẹ́wọ́ gbà gbogbo àwọn ìjọba tẹ́wọ́ gbà lórílẹ̀‐èdè Nàìjíríà náà wọ́n tún fi orúkọ ẹ̀ kalẹ̀ ńbẹ̀ torí pé a wò pé ó ń lọ bó ṣe ń lọ yìí a máa ní kankan ká ń pè ní ìgbàjọwọ́sowọ́pọ̀ lórí ìgbìmọ̀ Macto Limited láti lè ran àwọn ará ìlú lọ́wọ́ láti lè jẹ́ kí gbogbo wa wà bákan because bí àṣọ̀rọ̀ àwọn mùsùlùmí máa ń sọ̀rọ̀ pé níwájú Ọlọ́run bákan ni gbogbo wa ṣe rí ẹ̀rásán àwa la wá dé tabẹ̀ sí ń fi òòyà sínú ẹ̀ pé eléyìí dúró báyìí olówó máa wà báyìí wọ́n dẹ̀ sọ pé olówó máa ń lówó lọ ni pé àwọn tòṣì máa tòṣì lọ ni but Macto wá láti lè sọ fáwọn èèyàn pé àtolówó àtolòṣì àtẹni tó ṣe gbogbo wa máa wà bákan náà kò ní sí pé ẹnìkan ni ó máa ní owó yẹn jù bá a bá ṣe débẹ̀ la máa jẹun wa bẹ̀ bí Macto ṣe délẹ̀ nìyẹn. Macto dẹ̀ ti wà ó ti wá láti wá dúró kò ní pé láti pé òun sún lọ sí kan pé ó yá ó máa di lọ́la ó máa yí padà bí ẹ̀ tí àwọn aṣíwájú ti kọ́kọ́ ṣe. Àwọn èèyàn ti wá rò pé bí Macto ṣe rí o ṣé lè dàbí ti àwọn aṣíwájú eléyìí wá yàtọ̀ ọ̀nà àrà ló gbà wá nítorí pé ó ti rí gbogbo wàhálà tó ti ṣẹlẹ̀ sí àwọn tí ìṣíwájú tó ti ṣẹlẹ̀ sí wọn bó ṣe rí bó ṣe lọ náà Macto wá dé ó wá láti lè ràn wọ́n lọ́wọ́ láti lè yí gbogbo ìpinnu àwọn èèyàn tí ò ní bá jẹ́ káwọn èèyàn ní ìfàyàfu pé ẹ̀rù ń bà wá àwa ò lè ṣe lè wọ́n ti ṣe wá báyìí but Macto wá fi ń dá àwọn èèyàn lójú pé eléyìí ò ń ṣe bíi ti àwọn ìṣíwájú o because ààyè ọ̀tọ̀ ni kò sí pé ìwọ gangan ni ọ̀gá rẹ̀ kì í ṣe pé ẹnìkan pé Macto ló máa jẹ́ ọ̀gá fún ẹ no kò sí yẹn ìwọ gangan fún rẹ ni o ní ètò ọrọ̀ ajé ẹ ìwọ gangan ló lè tó ro owó tó fẹ́ ná kò sẹ́nìbọ̀dì tó máa bá ẹ mọ bí owó ẹ ṣe wà tó wọ́n ló ní owó ẹ lọ́wọ́ eléyìí ò dẹ̀ wá dàbí pé Macto ń ṣe ìkan tá a fi ń pé owó ń lọ òkè ó ń lọ ìsàlẹ̀ kò sí èyí tó kan Macto nínú gbogbo owó pé ó ń lọ òkè ó ń lọ ìsàlẹ̀ kò sí èyí tó kan Macto nínú ẹ̀ ìkan tó kan Macto gbọ́n ni pé àgbájọwọ́ la fi ń sọ̀yà ọwọ́ kan ògbẹ́rù dórí nítorí pé gbogbo wa bá para wa papọ̀ tá a ṣe ọ̀kan tá a fi ìmọ̀ ṣọ̀kan tá a dẹ̀ wà nínú ẹ̀ bó ṣe wà yìí gbogbo wa pátápátá lọ́wọ́ wa máa tẹnu wa a máa lè rí jẹ a lè rí mu lọ́tún lósì bí Macto ṣe gbéra wọn dúró láti lè pé káwọn rán àwọn èèyàn lọ́wọ́ pé báyìí wọ́n dẹ̀ ní oríṣiríṣi ètò wọ́n ti ṣe kalẹ̀ tó jẹ́ ìlànà wọ́n ti wà ńlẹ̀ wọ́n dẹ̀ ti fọwọ́ lù tó jẹ́ pé lọ́jọ́ iwájú ó máa jẹ́ àǹfààní fún ọ̀dọ́
fún àwọn ọmọ wa káwọn ọmọ máa rí because bí mọ́tò ṣe ń lọ yìí ó máa jẹ́ ìkan tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa ṣe wọ́n máa fi ńlẹ̀ fún ọmọ ni kì í ṣe pé ìkan tó máa ṣe tó máa dédé jákùnà lọ́nà lọ́jọ́ kan mọ́tò àfi tó bá ti sí ẹ̀rọ ayélujára mọ́ wọ́n wá wò pé a fẹ́ rìváìsì ẹ̀ kò sí kan tó ń jẹ́ ẹ̀rọ ayélujára ló fi lè parí nítorí pé ìran kan lọ ìran kan bọ̀ ni mọ́tò ṣe ra ẹ̀ sí bí ìran kan ṣe ń lọ ni ìran kan ṣe ń bọ̀ ìran tó bá lọ ó ń padà wá ká fi sọ̀rọ̀ sọ nítorí pé tá a bá bímọ wọn ní tá a bá dàgbà wọn ní bàbá Túndé wọn máa tún wá bí bàbá máa lọ bàbá máa tún dé bí mọ́tò ṣe wà nìyẹn mọ́tò ó bá dé ìpele ó ní ìpele 5 nínú ìpele 5 tí mọ́tò ní ìpele kọ̀ọ̀kan ó ní oye owó tí ó ní oye BNB tán pè ní BNB àwọn I think market wa máa ṣàlàyé nípa ọ̀rọ̀ crypto tó jẹ́ BNB tó jẹ́ bàánà dáadáa fún wa nígbàtà á lè yẹ gbogbo ayé kéyéké wọ́n ní orí mọ́tò gangan bó ṣe wà yìí ipa 5 ni ipa àkọ́kọ́ ipa kejì ipa kẹta ipa kẹrin tó bá ti dé ipa 5 ó máa gbé. nígbà yẹn wọ́n fi ra BTC nígbà yẹn àwọn kan bá ní $100 àwọn kan bá ní 1000 bet lẹ́nu oṣù mẹ́ta sẹ́yìn Bitcoin wọ $64,000 so now nǹkan tó ń pè ní investment nìyẹn now Bitcoin ó ń lọ sókè recording in progress Bitcoin lọ sókè ó ń lọ sílẹ̀ àmọ́ mọ́tò òun ò níbi kò sọ pé òun lọ sókè òun wálẹ̀ ó wà lójú kan ni the only thing tó wà níbẹ̀ ni pé èèyàn máa ra bí èèyàn fẹ́ dájọ́ ni iye àjọ tí èèyàn bá fẹ́ iye téèyàn bá ti fi wọlé lẹ́ẹ̀kan báyìí iye èèyàn máa kọ́kọ́ ní so a wá máa shift position yẹn lọ díẹ̀díẹ̀ ẹni tó bá wà ní level 1 á lọ sí level 2 á lọ sí level 3 lórí level kọ̀ọ̀kan báyẹn ó ti níye tí ẹni ẹ máa gbà lórí level kọ̀ọ̀kan tó fi máa dé level 5 so láti orí level 1 ẹni ẹ máa rà ní $317 ó ní wọ́n ń ta BNB kan sìn so $317 yẹn ní ìmọ̀ye tó jẹ́ náírà but tá bá calculate á jẹ́ bí ẹsẹ̀ 150,000 naira approximately láká sọ pé 150,000 ó ní $317 yẹn jẹ́ so tẹ́ni ẹ bá ti wọlé pẹ̀lú 1 BNB yẹn which is 150 something thousand naira tó bá ti wọlé pẹ̀lú ẹ̀ báyẹn á wá ní sùúrù díẹ̀ táwọn èèyàn náà bá ti ń wọlé òun máa lọ síwájú tó ṣe ń lọ síwájú yẹn wọ́n á máa deposit BNB sínú àkáǹtì ti tiẹ̀ so a máa rí owó ẹ̀ padà díẹ̀ so tó bá ti kúrò ní level 1 a tún bọ́ sí level 2 títí tó fi máa dé level 5 yẹn ló fi máa gba 20 BNB èèyàn tó wọlé pẹ̀lú BNB ẹyọ kan which is 150,000 naira tó wá jáde pẹ̀lú 20 BNB tá bá ṣírò BNB ẹyọ kan lọ́nà 20 tá wá ṣí lọ́nà 150,000 naira mo rò pé investment tó lágbára ni jẹ́ pé ó wà encouraging everybody gbọ́dọ̀ gbárùkù tì bá a ṣe wà ń bí àwa ni representative fún BNB investment company so à ń fi àkókò yìí láti sọ fáwọn èèyàn pé ọjọ́ iwájú àwa leléyìí a fẹ́ jẹ́ kí àwọn èèyàn kúrò nínú iṣẹ́ àtòṣì bá ṣe gbé kínní ìkalẹ̀ ni pé everybody lè kópa nínú ẹ̀ àtẹni tí ò lówó lọ́wọ́ àtẹni tó ní lówó lọ́wọ́ kó ṣàtì ẹ̀rà ń bẹ̀ kó náà nípa ń bẹ̀ tó bá yá ń sìn báyìí ó dọ̀la ó dọ̀túnla ó máa mọ̀ pé òun ní ìkọ̀kọ̀ tó ń gbẹ́kẹ̀lé bí bá ṣe gbétò mọ́tò BNB investment báyìí gbé sílẹ̀ nìyẹn so mo rọ̀ wá ẹni tí tó bá ṣetán láti darapọ̀ mọ́ wa ó lè kọ́ńtàtì kankan náà àwọn àwa tá a jẹ́ representative a lè ṣàlàyé dáadáa fún pẹ̀lú nọ́mbà tí ayẹ ti bá wa sọ síwájú tẹ́lẹ̀ a dẹ̀ tún ní a tún ní nǹkan míì tó yẹ pé a tún ti ṣe sílẹ̀ fún àwọn tó yẹ pé wọ́n lágbára láti fún owó BNB ẹyọ kan lẹ́ẹ̀kan náà tó yẹ pé wọ́n fẹ́ darapọ̀ bí èèyàn méjì àbí èèyàn mẹ́ta wọ́n fẹ́ jọ dúró papọ̀ wọ́n á fi ra 1 BNB which is that 150,000 naira èèyàn mẹ́ta lè dá 50,000 naira a ní program fún fund manager ìyẹn ẹni yẹn ló máa wà in charge ní orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lábá àwọn tó àkáǹtì tí wọ́n pọ̀ òun ló máa bá wọn operate àkáǹtì yẹn tí owó wọn bá ti ń wọlé
a máa share owó yẹn sínú account wọn lẹ́yọ kọ̀ọ̀kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sìn báyìí tán jọ dá 150,000 naira wọ́n á máa rí owó wọn ní bó ṣe yẹ so fún ẹni tí ò bá tẹ̀ lówó gọ́gárá gan ó sì lè kópa nínú ẹ̀ àǹfààní tó wà nípa Macto BNB investment. ẹ ṣeun púpọ̀ ẹ ń sọ̀rọ̀ nípa MB ó dàbí ṣe terminology yín nìyẹn ó dáa ẹ jẹ́ kí a kọjá lọ sọ́dọ̀ Mr. Facial Solution kí wọ́n bá wa tan ìmọ́lẹ̀ púpọ̀ sí Macto Limited kí wọ́n bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ síwájú sí lóòótọ́ bàbá wa Engineer Abiodun àti Adébíyì Fẹ́mi wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ bí àwọn èèyàn ṣe lè àti àwọn àǹfààní ohun tí wọ́n ń pè ní kí ni à ń pè ní Macto Limited àti àwọn àǹfààní advantages tó wà nínú ẹ̀ and ẹ jọ̀ọ́ sà ṣé ẹ lè bá wa sọ fún kí a yé àwọn ènìyàn wa dáadáa because gẹ́gẹ́ bí Mr. Fẹ́mi Adébíyì bí wọ́n ṣe sọ̀rọ̀ wọ́n ní pé ẹni tí ò lówó lọ́wọ́ ó lè invest báwo ni ó ṣe possible then apart from that sir àtẹ̀jíṣẹ́ kan tí ó wà ní ojú àgbàgbé lọ́dọ̀ wa bí ó sọ fún wa wípé kí ni àrídájú wípé tí àwọn bá invest owó àwọn máa rí owó wọn so mo fẹ́ kí ẹ sáré bá wa dáhùn question méjèèjì yìí papọ̀. ẹ ṣeun gan olóòtú ẹ ṣeun gan àwọn ẹgbẹ́ mi tó kù àwọn representative tó kù ó ti ṣe ìdájọ́ sáwọn ìbéèrè tẹ́ ń béèrè ṣùgbọ́n èyí tẹ́ béèrè ní pàtó yìí ó ṣe kókó gan gbọ́ irunmú lowó kò ṣeé fàtúyọ gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe máa ń sọ. BNB Macto Investment àkọ́kọ́ náà kí ló ń pè ní BNB Binance Coin ni wọ́n ń pè ní BNB it's a cryptocurrency that has come to stay. Kí wọ́n ní Macto wá ṣe àwọn tó dá Macto sílẹ̀ kò aṣojú làwà jẹ́ níbí báyìí wọ́n wá wò ó pé báwo la ṣe fẹ́ tán ìṣẹ́ báwo la ṣe fẹ́ tán ìyà láwùjọ olówó ń náwó sí ni táníkà túbọ̀ tún tọrọ sí ni lọ́ṣù wá dá ọgbọ́gbọ́n yìí sílẹ̀ ń pé áwù ẹ lọ wá owó kékeré kẹ́ fi gba ńlá tẹ́ bá dẹ̀ ṣe fi owó sí àtàwọn ọmọ dọ́mọ yín wọ́n á máa ba níbẹ̀ ni ẹbẹ̀ ń pé kí nìdí olóòtú BNB tẹ́ ń wò yìí ó ní kọ̀ọ̀kan ó lòdì kan tó wà lábẹ́ tá à ń pè ní recycle nǹkan tá à ń pè ní recycle. ẹ̀yin èèyàn wa nílé ẹni sùúrù ẹ̀jọ̀ à ń bọ̀ ó dàbí ẹni wípé ojú òpó yẹn ò fẹ́ ṣe bákanbákan ń bọ̀ ní ti dé ẹ jẹ́ kí a lo ń bọ̀. On blockchain in a recycle system of 1x3 matrices called FIFO. First in, first out. No administrator, no hacking. The wider the chain of the participants, the faster the system, and the more you earn and grow your investment. To get started, register through our application portal with 1 BNB to earn 20 BNB. Investment immediately. Keep in mind that referrals help your investment to grow much bigger and at a faster pace. For more inquiries, visit our website at www.macto.io. That's www.makto.io, or contact us on WhatsApp number 44794-450-0011 or number 1231-285-5476. Macto Limited, BNB Investment. With us, your future is assured. On blockchain in a recycle system of 1x3 matrices called FIFO. First in, first out.
No administrator, no hacking. The wider the chain of the participants, the faster the system, and the more you earn and grow your investment. To get started, register through our application portal with 1 BNB to earn 20 BNB. Investment immediately. Keep in mind that referrals help your investment to grow much bigger and at a faster pace. For more inquiries, visit our website at www.makto.io. That's www.makto.io, or contact us on WhatsApp number 44794-450-0011 or number 1231-285-5476. Makto Limited, BNB Investment. With us, your future. On blockchain in a recycle system of 1x3 matrices called FIFO. First in, first out. No administrator, no hacking. The wider the chain of the participants, the faster the system, and the more you earn and grow your investment. To get started, register through our application portal with 1 BNB. Earn 20 BNB. Investment immediately. Keep in mind that referrals help your investment to grow much bigger and at a faster pace. For more inquiries, visit our website at www.makto.io. That's www.makto.io, or contact us on WhatsApp number 44794-450-0011 or number 1231-285-5476. Makto Limited, BNB Investment. With us, your future is assured. Yes, our wonderful listeners at home and viewers at home, we're sincerely sorry for that break in transmission. Ojo lo ṣe bákan bákan, àwọn amójú ẹ̀rọ wa wọ́n ti bá wa tó, ẹ má bínú torí Ọlọ́run. You're welcome back again. Bàbá wa, ẹ jẹ́ kí a tẹ̀síwájú níbi tí a bá ètò náà dé. Ẹ ṣeun gan olóòtú. Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀, mo ní àṣírí tó wà nínú kinní yìí tó jẹ́ kó tún dáa ju tí gbogbo yìí tó lè ti ṣe sẹ́yìn rí, àwọn tó ti ṣe àwọn investment báyìí ní pé Makto BNB Investment, ìwọ ló ní àṣírí sí kíni sí account yẹ. Company kò ní kíni, kò ní password account yẹ lọ́wọ́. Ìyẹn la ṣe máa ń sọ fáwọn èèyàn wá pé kó jọ̀wọ́ kó má ṣe kíni, kó má sọ password wọn nù. Password yẹn dẹ̀ ní kíni, ohun nǹkan tá à ń pè ní Alpha Wallet àbí Trust Wallet. App méjèèjì wà lórí Google Play Store. Alpha Wallet, Trust Wallet or MetaMask. Ibẹ̀ lẹ máa download ẹ̀, tẹ máa wá link ẹ̀ mọ́ Makto. Ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀ díẹ̀ kí n lè sọ àǹfààní tó wà nínú kíní gangan. Ṣé rí program yóò ń ṣe program tẹ́ pé tẹ bá wọ̀ wá ní lọ mú èèyàn kan wá, lọ mú èèyàn méjì wá kó tó lọ síwájú. Kò sí ohun tó jọ mọ́ referral. Kò sí ohun tó jọ mọ́ referral lórí Makto. There is nothing like referral. I can assure you of that. Bó bá ṣe wọlé sí, bó bá ṣe tò síwájú ni ó ṣe máa kùn ẹ́. Mákan lóye ń kàn. Gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe máa ń sọ. Ìyẹn ni pé ẹni tí téèyàn bá fi owó sínú Makto, ẹni pé kò nídìí referral, báwo lẹ ṣe máa wá get owó yín padà, àbí báwo ni ẹ ṣe máa ní ìlọsíwájú nígbà tí ò nídìí referral? Ẹ ṣeun gan. Ṣẹ́rí Makto tá à ń pè yìí, ó ti wà centralized lórí ayélujára tá à ń pè ní Binance Smart Chain. Ṣẹ́rí gbogbo crypto àgbáyé orí ibẹ̀ ló ti dè mọ́. Makto náà ó wà lára ìtọ́jẹ́ pé ó ṣe kí ni ó ti dè mọ́ bẹ́ẹ̀. Báwo èèyàn bá ṣe ń wọlé sí tó ń gbòòrò sí, òun náà ni ó ṣe kí ni ó fi lọ síwájú sí. Mo sọ fún yín pé tí wọ́n bá wọlé pẹ̀lú 1 BNB tí wọ́n máa fi jáde kúrò, wọ́n máa jáde pẹ̀lú 20 BNB.
BNB kan sìn on ta ní $300 BNB kó dẹ̀ tó di òpin ọdún yìí a máa lọ sí bí $800 sí $1,000 ìwọ wá wò òun wọlé pẹ̀lú just 1 BNB tó ń tà ní 150,000 tó bá wá fẹ́ ṣe tán òun gba 20 BNB tí BNB bá di $1,000 nígbà yẹn èlò ló ti gbà yẹn olóòtú ó di $20,000 tó bá tún wá gba owó yẹn tán kò dé pé ó ti tán fún ẹ o bíi pyramid ni bó bá yẹ jábọ́ pẹ̀lú owó ẹ automatically system tún máa tù ẹ́ sábẹ́ èèyàn míì ó ti yẹ yín without pé o tún sọ owó míì mọ́ wàá tún wọlé sí again ìyẹn là ń pè ní recycle bó bá ṣe ń gba owó ẹ o tún jábọ́ ó tún tù ẹ́ sábẹ́ again ó tún lọ ní ìyẹn la kí n sọ fáwọn èèyàn pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò tó nǹkan fáwọn tó bá mọ nǹkan tó fẹ́ ṣe èdè tá a ṣe wá sórí afẹ́fẹ́ lẹ́nìí ni pé a fẹ́ káwọn èèyàn mọ̀ bí a ṣe fẹ́ tán ìṣẹ́ bí a ṣe fẹ́ tán ìyà kí ọwọ́ lè tó ẹnu kí ẹnu lè tó ojú a náà fẹ́ gba òmìnira Yorùbá nation tá a bá ti gba òmìnira wa tán kí ló tún kù owó la máa fi ṣe kíni la máa fi ṣe àdùn ara la ṣe gbéwò ètò báyìí jáde fún ọmọdé fún àgbàlagbà fún ìyàwó fún ọkọ fún mẹ̀kúnnù fún aráalé fún májèsí kí gbogbo nǹkan ṣe kíni kí wọ́n gbárùkù tì because Macto Investment Limited company dẹ́ pé a ṣe kíni a register sí ìlú orílẹ̀-èdè Nàìjíríà process ti ń lọ ní Turkey àti Cyprus káàkiri àgbára ayé náà àwọn èèyàn ti ń register fún dẹ́ pé wọ́n ti ń join wa wọ́n ti ń patronize ẹ̀ because wọ́n ti rí kíni wọ́n ti rí ìlọsíwájú nínú nǹkan tá a gbé kalẹ̀ yìí so mò ń sọ fún everybody tó bá join ni pé ẹ má fùyà Macto lọ́bì kan ohun tó lè má wà aṣojú pé a fi ara hàn yín platform mélòó ni wọ́n máa fara hàn yín pé àwọn làwọn ń ṣe báyìí tó wá ti jẹ́ crypto wọ́n á gbójú sá ni ṣùgbọ́n àwa ní pé a mọ̀ nǹkan tá à ń ṣe ó ti yé yín nǹkan tá à ń ṣe tá a máa fi sanwó fún yín ó ti wà ń bẹ̀ kò ń ṣàwágọ́ là ń sanwó àwa gan a ní access sí smart chain contract láti àti cloud òun gbogbo ló ń compute that is what I'm saying it's first come first serve service. ẹ ṣe gan ẹ kó àtúntúnú tí wọ́n bá ní kí a tún yín sílẹ̀ nítorí pé ọjọ́ ti ń lọ wákàtí kan péré ni a ní lò lórí ètò lónìí ṣùgbọ́n ẹ jẹ́ kí a ṣe báyìí any 1 MB àbí BNB is 150,000 naira tí èèyàn bá wá ní 150,000 naira yìí kò lè invest sórí ẹ̀ àbí àwọn tí wọn ní owó tó tó owó yìí báwo ni wọ́n ṣe lè jẹ àǹfààní ètò tí ẹ gbé kalẹ̀ yìí. ẹ ṣeun gan olóòtú lẹ́ẹ̀kan sí ṣe rí price BNB tá à ń pè fún yín ní 150,000 naira yẹn ẹ jẹ́ kí n ṣàlàyé òjèbẹ̀ fún yín ẹ lè jí láàárọ̀ ọ̀la kówó yẹn wọ 1 million naira then after 1 BNB the price is not fixed the price is working based on the crypto market bí crypto ṣe ń lọ sókè bó ṣe ń wálẹ̀ náà ni price ẹ̀ náà ó ń fluctuate but right now it's at the minimum level táwọn èèyàn lè ṣàyè gbárùkù tì kò ń ṣe dandan kéèyàn kan kó ṣe kíni kó register account kan tẹ́gbọ̀n bá ná àbúrò tábúrò bá ná rẹ̀ tọ́rẹ̀ bá ní aráalé kọ́ pera wọn jọ kọ́ jẹ́ mẹ́rin ó ti yé yín tó bá ní ìgbàgbọ́ nínú ra wọn pé èèyàn kan ò lè mú password wọn sá lọ ó lè ṣe láàrin ra wọn kò kàn wá bí èèyàn kọ́kọ́ ṣojú kó register ṣùgbọ́n tó bá mọ̀ pé kò sí nǹkan bẹ́ẹ̀ yẹn wọn ò trust ra wọn tó ó fẹ́ fi lé Macto lọ́wọ́ Macto náwọn nǹkan tá à ń pè ní kíni fund manager yẹn ní pé ìwọ tó bá ní ṣéǹgì díẹ̀ lọ́wọ́ kó kàn sí wa iye báyìí ni mo ní ẹ dákun èmi náà fẹ́ ṣe kíni mo fẹ́ gbárùkù tì kíni ìgbìmọ̀. ẹ má bínú ẹ ti dáhùn ìbéèrè yẹn ká máa ṣe ní ṣókí Adeleke Ganiat ó ní how can someone start with the Macto business. béèyàn ṣe máa bẹ̀rẹ̀ pẹ̀lú Macto business ó rọrùn gan the first step tó bá yẹ pé Android phone ló ń lọ sórí Android ẹ download Alpha wallet ALPHA wallet tó bá ti download wallet tí mò ń sọ yìí á fún ẹ láwọn seed kan bíi password 12 ni password 12 yẹn ni wàá kọ sílẹ̀ tí wàá fi lọ́ọ̀kì account yẹn tó bá ti wá ṣe bẹ́ẹ̀ tán kó wá kàn sí wa ìdí tí mi ò ṣe ní kó kàn sí wa kó tó ṣe account ẹ ní pé
wàá lè ní password àti security account yẹn lọ́wọ́ kò ní dàbí ẹni kébì bóyá Macto àwọn lọ́bẹ̀ ṣe account yẹn náà ṣe account ẹ̀ tọ́nà kó wá kàn sí wa tí ó bá tún wá mọ bó àtúnṣe wá ṣe account náà ni lórí website wa gbogbo ẹ̀ ti wà ń bẹ̀ lórí www.macto.io àbí lórí àwọn nọ́mbà wa ẹ tún lè kàn sí wọlé lórí fún ẹ̀kúnlẹ́rẹ́. ẹ̀yin èèyàn wa tí ẹ bá fẹ́ pè wọ́n sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ bá fẹ́ pè wọ́n sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ẹ jẹ́ kí n pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn fún yín kí ẹ kọ sílẹ̀ báyìí kò sí bí mọ́ ẹ bá wa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn kí ẹ tó pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí Àmíyù Àbíkẹ́ S wọ́n fi ìbéèrè kan sí ojú agbágbé ṣùgbọ́n ìbéèrè yẹn ò clear tó dáadáa wọ́n ní what Macto needs crowd so question yẹn bóyá question yẹn bóyá expression kò clear sí mi dáadáa tó bóyá ìyẹn túmọ̀ sí pé Macto ẹni tí ó bá ń kópa nínú Macto wípé wọ́n nílò crowd pé the more tí wọ́n bá ṣe rí àwọn èèyàn sí ní ìpele tí ẹ máa wà tó máa lọ síwájú sí i bóyá ohun tí wọ́n mean nìyẹn tí wọ́n fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ẹni tí èèyàn bá fẹ́ kópa nínú Macto kó lọ sí orí Android kó lọ sí website yẹn so from there kó register now tí ó bá tó àsìkò tí bóyá èèyàn ti lọ láti ìpele kìíní ìpele kejì ìpele ìkẹta ìkẹrin ìkarùn ó wá fẹ́ gba owó ẹ̀sà báwo ni ó ṣe lè rí owó gbà. ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè yẹn sá ẹ tó bá ti graduate láti ìpele kìíní ìpele kejì ìpele kẹta ìpele kẹrin ìpele ẹyọ kọ̀ọ̀kan òun lẹ́ni ẹ lè gba owó ẹ̀ jáde kò pọn dandan kó jẹ́ pé gbà tó bá tó dé ìpele karùn-ún ló máa tó gba owó ẹ̀ ìpele kẹrin tó bá ti rí owó yẹn nínú account ẹ̀ nínú wallet ẹ̀ tó bá ti rí wallet yẹn náà láti transfer owó yẹn sí bóyá náírà ló fẹ́ fi gbà sí ni o àbí wọ́n pè nǹkan ní dollar which is USDT ó lè tà síbẹ̀ gbogbo yẹn ó wà lára àwọn ẹ̀kọ́ tá tún lè kọ́ wọn lórí website tó ń bá kàn sí wa a lè ṣàlàyé gbogbo àwọn ọkọ̀ báyẹn fún wọn ṣùgbọ́n tó ń bá ti graduate lórí ìpele ẹyọ kọ̀ọ̀kan wọ́n lè gba owó wọn instantly tó ń bá ṣẹ̀ṣẹ̀ ń graduate láti ìpele kìíní sí ìpele karùn-ún ìpele kọ̀ọ̀kan báyìí òun náà ti lè gba owó wọn jáde kò pọn dandan kó jẹ́ pé wọ́n máa dé ìpele karùn-ún kó tó di pé wọ́n máa gba owó wọn wọ́n lè gbowó yẹn padà sí náírà wọ́n lè gbà sí dọ́là bó bá ṣe wọ́n náà ṣe lè gbà ìwé ìtàn ìfowó yẹn wọlé òun náà la ṣe lè send owó yẹn padà sí wọn wọ́n dẹ̀ lè ta owó yẹn fúnra wọn náà kò sí bọ́n ṣe lè ṣe BNB everybody ló mọ̀ ọ́n pa kò sẹ́yìn tí kò mọ̀ Binance coin wọ́n lè ta Binance coin ní Binance website wọ́n lè ta Binance coin ní gecko.com wọ́n lè ta Binance coin ní àwọn platform oríṣiríṣi náà ti ń trade the Binance coin so Binance coin ó wà lára. a ní ìpè bí ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá wọlé +9053030166 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ ká gbọ́ ohun tí ẹni tó ń pè yìí fẹ́ sọ. hello. hello sir ìkàlẹ̀ sir everybody ló mọ̀ ọ́n pa kò sẹ́yìn tí kò mọ̀ báyìí. ẹ sà ẹ kó ètò sà. ètò ni ẹ máa orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. orúkọ tèmi ni Adéjọkẹ́ mo ń pè láti Turkey. láti Turkey rẹ̀ ṣe fẹ́ dá sí ètò ṣe rí ẹgbọ́ ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. bẹ́ẹ̀ ni mo ń gbọ́ nípa Macto business so mo fẹ́ jẹ́ kí wọ́n put more light on it like mo ní bíi question méjì sí mẹ́ta kan tí mo fẹ́ béèrè. pápápá torí àwọn ẹlòmíì tó bá fẹ́ pè. okay my first question is that tí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ nípa Macto yìí mo gbọ́ nígbà tí wọ́n sọ pé èèyàn máa kọ́kọ́ download Alpha wallet lọ́ndà Apple Store or maybe Play Store so mo yẹ mo understand because mo fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn pé like now tí èèyàn bá fẹ́ fi owó sí ṣé náírà account ni wọ́n máa fi sí ní àbí dollar account and again my second question is that ṣé kò ń ṣe pé àwọn tí wọ́n bá kówó sí ó
ó máa fall àbí ṣé òun máa bí bitcoin ló ṣe rí ni because I don't really get. So understand? Mo fẹ́ kọ́ bá put more light on it. Okay. So wọ́n lè ṣàlàyé fún yàn dáadáa láti yẹ understand because mo ṣì wà confused somehow and mo ní interest nínú ẹ̀ nítorí ẹ̀ mo ṣe pè láti béèrè. Okay, ẹ ṣé gan. Ẹ máa bá wa lọ wọ́n máa dáhùn ìbéèrè yìí. Ẹ ti gbọ́ question tí wọ́n béèrè ẹ sáré bá wa dáhùn question yìí méjèèjì. Ẹ ṣeun gan lẹ́ẹ̀kan sí olóòtú àti ìbéèrè tó béèrè yẹn ìbéèrè tó mú ọpọlọ wá ni. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú ní pé tẹ bá ti fẹ́ wọlé sí Macto tẹ bá ń lo Android phone ẹ lọ sórí kíni orí Apple Store àbórí Play Store ẹ download Alpha Wallet. Tẹ bá ti download Alpha Wallet á fún yín ní password 12 ẹ gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa. Tẹ bá ti sọnù àkáǹtì yín náà ti sọnù nìyẹn. Ẹ lọ kọ sórí ìwé ẹ lọ kọ sẹ́nu ìwé tó bá wù ẹ tọ́jú ẹ̀ dáadáa. Tẹ bá ti wá wọlé tán sórí ẹ̀ ó ti yé yín ẹ máa ti rí àkáǹtì yín bẹ̀ ẹ máa tẹ icon BNB gbogbo ẹ máa hàn síbẹ̀. Ṣùgbọ́n báwo lẹ ṣe wá fẹ́ fi owó yín ra BNB ó ti yé yín. Tẹ bá ti wá ṣe ìyẹn tán fún ẹ̀yin tẹ́ fi bẹ́ẹ̀ mọ̀ nípa crypto dáadáa ó ti yé yín tẹ́ mọ̀ bẹ́ ṣe máa rà á ẹ lè kàn sí wa lórí www.macto.io a tún ta BNB fáwọn èèyàn tẹ́ pé tó bá ti ní Alpha Wallet yẹn wàá ti create BNB address yẹn address yẹn ni wàá send sí wa iye tó bá ń ta BNB wọn náà ti rí ló ní orí Google ìyẹn náà ni wàá send sí wa tá máa fi bẹ́ẹ̀ ṣe kí ni tá máa fi bẹ́ẹ̀ send BNB sínú wallet yẹn tó wàá fi activate profile yẹn àbí kó tún wá ṣe báyìí kó lọ sórí Binance app yẹn gangan náà ó pọ̀ káàkiri a máa ń pè ní Binance Smart Chain ó ń ta BNB bẹ́ẹ̀ káàkiri. BNB is a virtual network that is what very common and popular. All what you need is one BNB. Ó ti yé yín mà. So tẹ́ bá ti wá ní owó yẹn níbẹ̀ ohun tẹ́ máa ṣe ni pé tó bá ṣàti pé one BNB ó lọ sókè o ó wá sílẹ̀ o kò sí ohun tó kàn yín kó ṣàti jẹ́ one BNB. What one BNB tẹ́ bá rà tó bá yẹ $300 sìn ó lè di àárọ̀ la kó jẹ́ $400 kò sí ohun tó kàn yín ó dẹ̀ lè já wálẹ̀ sí $20 kò tó sí ohun tó kàn yín ó ṣàti jẹ́ one BNB ohun tẹ́ máa fi register nìyẹn ó ti yé ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín o BNB tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní oṣù kan sẹ́yìn ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn ó wà ní at the rate of $700 ní one BNB ó ti wá já wálẹ̀ báyìí sí kíni sí $303 àsìkò rẹ̀ fún wa láti mi ká tètè gbárùkù tí ká rà á èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí ó ní àkáǹtì àti ṣe ó ti yé yín so afẹ́kẹ́yìn náà ṣe kíni ẹ tètè gbárùkù tí lásìkò báyìí website wa ti wà ń bẹ̀ contact number wa náà dẹ̀ ti wà ń bẹ̀ fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ kàn sí wa 24-hour service ní à ń ṣe anytime bẹ́ẹ̀ bá ti kò wá a máa dá yín lóhùn a dẹ̀ máa tọ́ yín sọ́nà. Thank you so much, Ebube Obinna. Oni, I love this platform. God bless you for loving the platform. Lákòótán kí a máa ṣe pápápá torí àsìkò wa tí a bá rí ẹni tí ó fẹ́ darapọ̀ mọ́ Macto Limited tí ó fẹ́ kópa nínú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin tí obìnrin tẹ́ máa dára woman air 200,000 250,000 naira tẹ́ pé máa ra lé nígbà tó bá máa di next month ẹ máa ní kò wí ẹ máa dump ẹ síbi kan àsìkò lélẹ́yìí láti invest in your future so wọ́n ní a minute late can turn to everlasting regret ẹ jọ̀wọ́ ẹ invest owó yín síbi tí ẹnu yín wà so that along the line ẹ lè rí reward owó tí ẹ invest àgbẹ̀ tó lọ sóko tó kọ ebè nígbà tó kọ ebè tó ń kò gbin iṣu òun expect pé at the end of the year òun máa harvest iṣu ẹ jọ̀ọ́ ẹ̀rọ ń tan rẹ̀ èèyàn tó lọ sóko tó kọ gọ́ọ̀rùn ebè tó nígbà ebè ló ń kọ nínú oko invest that little capital today by tomorrow ẹ wo àwọn two set of people wà in the early 90s wọ́n ní certain amount of money kan fi tiẹ̀ kọ́lé ìkan invest tiẹ̀ sórí bank èyí tó invest tiẹ̀ sórí ilé owó yẹn di la ilé yẹn di liability sí lọ́rùn every year ló ń á ṣe one or two things nínú ilé bẹ̀yì tó invest ẹ̀ sórí bank amòye millions of dollars
tó ń jẹ as profit lónìí. So this is supposed to be an investment for you. Invest your money so that you don't live a regrettable life tomorrow. Àdúpẹ́ ní ọwọ́ yín. Tí àwọn èèyàn bá fẹ́ pè yín bí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ètò ìbí wọ́n fẹ́ darapọ̀ mọ́ yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wo ni wọ́n lè pè yín sísà? Ẹ bá wa nà sí orí atẹ́gùn. Wọ́n lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +123 287 5476. Lẹ́ẹ̀kan sí. +123 287 5476. Ṣé ti gbọ́ ẹ̀yin èèyàn wa nílé? +123 287 5476. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa pè wọ́n sí. The advertisement continues. Ẹ máa gbọ́ advertisement ní gbogbo àwọn ètò wa tí a bá ń ṣe. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ la ṣe ní pé kí àkọ́kọ́ gbọ́n wá sí orí atẹ́gùn kẹ́ ẹ fojú ara yín kẹ́ ẹ fi kẹ́ ojú kó kojú kí ẹ̀yin náà kí ẹ lè rí wọn. Àwọn tiwantiwa náà ni wọ́n ní kí a invest sí official Watiamiyu Abike S. Wọ́n ní like other platform does, Mato has an administrator. Amina Ajoke Oseni, only Mato BNB Life Investment. Adeleke Ganiat, only okay now I understand. Yẹni tó pè wọlé lẹ́ẹ̀kan, wọ́n ní now I understand. So ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ ní ọwọ́ yín. Ẹ̀yin èèyàn wa nílé àníríjù báyìí lọ lónìí, but lágbára lọ́wọ́ Ọlọ́run in every of our program lórí platform yìí ẹ máa gbọ́ síwájú àti síwájú sí i. Lóòótọ́ there are so many things tí ó yẹ kí ẹ ṣe mọ̀ lórí Mato Limited tí ẹ tí mọ̀, but because of our time a ní lè kọjá ibi tí àbàdé lónìí. Ní àṣẹ Ọlọ́run a máa gbìyànjú láti máa gbé market àwọn wá sí orí àwọn ètò wa yálà lórí YouTube àbí lórí Facebook àbí lórí Instagram from time to time so that a lè máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Èyí náà ẹ tún láǹfààní láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tí ẹ bá fẹ́ pè wọ́n òun náà ni wọ́n ti pè lẹ́ẹ̀kan +123 287 5476. Ẹ bá wa kí àwọn èèyàn wa nílé wípé ó dàrú. tó ẹ ṣeun gan lẹ́ẹ̀kan sí olóòtú, adúpẹ́ lọ́wọ́ aráalé àtúgbẹ́ lọ́wọ́ gbogbo àlejò àtonílé bẹ́ẹ̀ ṣe gbà wá lálejò lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ má gbàgbé àsìkò kò dúró dẹnikẹ́ni o, bó bá ṣe tò sórí kíni sórí gègé bẹ́ẹ̀ ni kíni bẹ́ẹ̀ ni ẹ̀dáàmì á ṣe kún ẹ̀. Mato Investment ẹ darapọ̀ mọ́ wa lẹ́nu kí ọjọ́ ọ̀la yín kó lè dára. Ẹ ṣeun. Tó ẹ̀yin èèyàn wa a nílè jù báyìí lọ lónìí. Mr. Adebiye Fẹ́mi ẹ kí àwọn èèyàn wa kó dàrọ. Olóòtú ẹ ṣé mo dúpẹ́ o, dúpẹ́ gbà wá láyè láti introduce wa sí àwọn èèyàn. Ẹ ṣé o, ẹ jọ̀ọ́ a bẹ̀ yín torí Ọlọ́run ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí aim àti agenda wa kárí kó wá tí mo ṣe. A fẹ́ jẹ́ kí àwọn èèyàn kan dọlọ́rọ̀ nípasẹ̀ program tá à ń ṣe yìí. A fẹ́ kí everybody kó gbárùkù tì, everybody dẹ̀ lè di ọlọ́rọ̀ lọ́jọ́ ọ̀la. Ẹ ṣé mo dúpẹ́ o. I remain myself Adebiye Fẹ́mi. Thank you so much. Ìyá wa Àjọkẹ́ Amina Àjọkẹ́ Oseni wọ́n fún yín ní tọ́ḿbọ̀. Alhaja Idayatu Muraina wọ́n ní thank you. God bless you. Baba wa Abiodun, finally on this program tonight, ẹ bá wa kí àwọn èèyàn wa wípé ó di àárọ̀. Ìwọ̀n wa gan-an ni olóòtú ẹ̀ ṣe ga pẹ́ ọwọ́ yín torí pé ètò yìí á bẹ gbogbo wa ká lè gbìyànjú láti join wọn because ó rọrùn fún wa ń sìn láti lè tètè bẹ̀rẹ̀ ká lè bẹ̀rẹ̀ sí bá wọn ṣe ó tó di pé ó tún gbé pálí lọ òkè agbára wa ò ní tó. A dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ gbà wá lálejò dé ni o, àìṣe gan-an. I remain myself Ejina Abiodun of Amiru. So finally on the program tonight, my name remains the same, Ijinle Marcus Apediba Ibobole Turkey Odaro. Ṣé wọ́n fẹ́ bá wa dá sí ètò yìí? Hello.
Hello. Ẹjọ́ ẹ bá wa reduce nǹkan tí ẹ fi ń gbọ́ wá nílé. Ó dà, à ń gbọ́ yín. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́. Ẹ kó tó. Ẹ ṣeun. À ń gbádùn ètò yín gan Ọlọ́run máa fún yín ṣe o. Àmín o. Ẹ jọ Alpha Wallet tí wọ́n ní ká download yẹn ó póríṣiríṣi lórí Apple lórí Play Store èwo gangan ní ká download ṣé anyone like download. Okay. Wọ́n ní ṣé anyone ó póríṣiríṣi. Eléyìí tó ní logo bíi A kékeré A kékeré ó wá ní blue àti orange láàrin báyìí yellow bíi àmì yellow láàrin. Ó dà ẹ máa gbọ́ ìdáhùn wọ́n ní ẹ bá wa ṣàlàyé lẹ́ẹ̀kan sí sà. Ẹ bá wa ṣàlàyé lẹ́ẹ̀kan sí. Mo ní Alpha Wallet lè ta tí à ń lò tí ẹ lè tẹ́ máa download ó ní lè tó jẹ́ ọkọ̀ kékeré wá ní bíi kọ́lọ̀ yellow láàrin kékeré ọ̀rá níbi blue àti yellow náà fi kọ́ ó ní Alpha Wallet tó jẹ́ ètè lò. Mo nígbàgbọ́ pé àwọn èèyàn wa ti gbọ́ wa nílé títí di ọ̀la láṣẹ Ọlọ́run ọba tí a tún máa pàdé lórí Macto Limited orúkọ tèmi ò tí yí padà Ìjìnlẹ̀ Marcus àpèdè báyìí. On blockchain in a recycle system of 1x3 matrices called FIFO. First in, first out. No administrator, no hacking. The wider the chain of the participants, the faster the system, and the more you earn and grow your investment. To get started, register through our application portal with 1 BNB to earn 20 BNB. Investment immediately. Keep in mind that referrals help your investment to grow much bigger and at a faster pace. For more inquiries, visit our website at www.makto.io. That's www.makto.io, or contact us on WhatsApp number 44794-450-0011 or number 1231-285-5476. Macto Limited, BNB Investment. With us, your future is assured. Láti kùtùkùtù òwúrọ̀ bójúmọ́ bá ti mọ́ àwa ò níbi méjì tá a máa gbọ́ Ìjìnlẹ̀ FM may texas memalisi 1820 Sokak Aramidere Ezen Youth nílùú Istanbul orílẹ̀-èdè Turkey ẹ máa gbọ́ wa.